Ẹ káàbọ̀ sí ìkànnì èdè Yorùbá Dùn Ká. Inú mi dùn púpọ̀ láti darapọ̀ mọ́ wa ní ọjọ́ òní. Ṣé ilé wà dáadáa? Mo gbàdúrà wípé lágbára Elédùà ohun gbogbo tó ń lọ ní ìgboro Ọlọ́run yóò mú kí ohun gbogbo padà bọ̀ sípò. Ní ọjọ́ tí òní, ohun tí a ó gbé yẹ̀wò ni ọ̀lẹ, ìwà ọ̀lẹ. Ojú wo ni àwa Yorùbá, ojú wo ni a fi ń wo ọ̀lẹ? Ojú wo ni ọmọ Yorùbá nínú àṣà Yorùbá, ojú wo la fi wo ọ̀lẹ? Kí ni ìgbàgbọ́ ọmọ Yorùbá nípa ọ̀lẹ? Ara ìgbàgbọ́ Yorùbá nípa ìwà ọ̀lẹ ni wípé Yorùbá kórìíra ìwà ọ̀lẹ. Ìwà ọ̀lẹ ó jẹ́ èyí tí Yorùbá kò dùn inú sí. Mo mọ̀ wípé àwọn ẹ̀yà mìíràn náà wà tí wọ́n kórìíra ìwà yìí, ṣùgbọ́n ìwà ọ̀lẹ ó jẹ́ ọ̀kan lára àwọn ìwà èyí tí Yorùbá ó korò ojú sí. Kódà Yorùbá ní ìjìyà fún òkú ọ̀lẹ. Báwo ni Yorùbá ṣe ń fi ìyà jẹ òkú ọ̀lẹ? Ẹni tó ti kú, ìyàwó ló tún kù tí a fi ń jẹ. Ìgbàgbọ́ Yorùbá ni wípé tí ọ̀lẹ bá kú, wọ́n á gbẹ́ ilẹ̀ ibojì rẹ̀ tí kò ní jìn. Wọ́n á ju òkú ọ̀lẹ sínú ibojì tí kò jìn. Wọ́n á wá fi iyẹ̀pẹ̀ bo òkú náà. Ìgbà tí òjò bá rọ̀, Yorùbá gbàgbọ́ wípé ilẹ̀ tí òkú rẹ̀ kò jìn, bí òjò bá ti wọ́ iyẹ̀pẹ̀ ojú ibojì òkú kúrò, òkú tí wọ́n gbé sínú ilẹ̀ ó máa jáde síta. Ẹnikẹ́ni lára ọmọ Yorùbá èyí tí kò bá fẹ́ kí òkú òun kó ya òkú ẹ̀sín yóò múra sí iṣẹ́ rẹ̀ dáadáa kí ó tó di wípé ọlọ́jọ́ dé. Ara ìgbàgbọ́ Yorùbá sì ni wípé tí ènìyàn bá jẹ́ ọ̀lẹ kò ṣeé fọmọ fún, bẹ́ẹ̀ ni wọn ò lè fẹ́ ní ìyàwó, torí wọ́n gbàgbọ́ wípé ẹni tó lápá tí kò ṣiṣẹ́ báwo ló ṣe fẹ́ tọ́jú ará ilé rẹ̀. Kí a lè fi ìdí èyí múlẹ̀ dáadáa, a ó kà ọ̀kan lára àwọn àròfọ̀ tí bàbá wa Adémọ́lá Ọláyíwọlá kọ nínú ìwé Akọ̀wé Kọ̀wúrà. Ìwé náà ní a ó kà nípa àròfọ̀ ọ̀lẹ. Mo gbà wá níyànjú kí a fetí sílẹ̀ bí a ṣe ń kà á. Ọ̀lẹ. Ọ̀lẹ. Ẹ jẹ́ kí a farabalẹ̀ kí a máa gbọ́ bí mo ṣe ń kà. Ọ̀lẹ, kìtìpákìtìpá apá. Ọ̀lẹ, wòǹpàpà ẹsẹ̀. Ọ̀lẹ rípo apá, rípo ẹsẹ̀ lásán. Ọ̀lẹ ò rí nǹkan rẹ̀ fi ṣe. Gbogbo ayé ń ṣiṣẹ́, ọ̀lẹ ń sùn. Ọ̀lẹ kò níṣẹ́ kò lábọ̀, àfariwo ẹnu. Ọ̀lẹ á sùn lálàá ọ̀sán. Ọ̀lẹ ní mọye ọkọ̀ tó kọjá lójúde, ẹ̀rín pa mí ni o. Ọ̀lẹ ní màsìkò táṣà gbádìyẹ àdúgbò. Ọ̀lẹ, ìwà ọ̀lẹ ò dáa o. Bọ́lẹ̀ ò ní kọ́bọ̀ tí yóò fi ràmàlà. Ọ̀lẹ mọlé ọlọ́kà tí ì tà á láwìn. Ọ̀lẹ mọwọ́ ìyá onírẹsì tó gbádùn àwàdà. Ọ̀lẹ mọlé aládàlú tí fúnni láwìn nírọ̀rùn. Bẹ́ẹ̀ bọ́lẹ̀ gbà àwọn ọjà lágbàlú. Bó bá dijó owó tó san, wàhálà dé. Ọ̀lẹ ló mọ gbogbo kọ̀rọ̀ tó ń bẹ nílùú, torí ohun mìíràn kúkú kọ́, torí àti bùnà rìn fáwọn tó jẹ lówó ni. Ọ̀lẹ gbàgbé pẹ́ni tó yẹ́gbẹ̀fà tí ò san, ó ti bẹ́gi dínà ìgbèjì. Bí gbogbo ayé ńlá ya, ọ̀lẹ yìí ní. Bí gbogbo ènìyàn lóbìnrin kì í kan ọ̀lẹ. Èyí tó bá jàjà lóbìnrin ẹ̀wẹ̀ẹ̀wẹ̀ alágbára ní sọ̀kọ fáya wọn. Bójò bá fàárọ̀ sú, inú ọ̀lẹ á dùn. Òjò dé. Ọ̀lẹ ò mọ̀ pé ohun tó gbọjọ́ lọ́wọ́ ẹni ó lè gbóúnjẹ lẹ́nu ẹni. Bó bá ṣàánú ọ̀lẹ tó rọkọ tuntun fún un,
pé kó rin imú kọbè nírètí ìkórè àmọ́dún, ibi ọ̀lẹ fọkọ́tì sí nìkan ó ti bà náà ẹ̀rú kọ́ ọ̀lẹ oúnjẹ fún kan ni. ṣe rí báyìí, ìwà ọ̀lẹ kì í ṣe ìwà tó dára rárá. ẹ kò á bá ní bẹ ọ̀lẹ àdúgbò yín kó gbọ́kọ́ ẹ̀yìn ilẹ̀kùn rẹ̀ fádìyẹ kíkan ó tó fi gé ọkọ́ mu. adìẹ lásán ìbálọ́kọ́ ni kì bá forí ààtàn dára. olúwa má jẹ́ àjìyà ohun tí ò lẹ́nu, má jẹ́ ó jẹ wá olúwa. ìyà ò lẹ́nu, má jẹ́ ó jẹ wá olúwa. ohun tí ò nírù, má jẹ́ ó ta wá olúwa. òṣì onírù, má jẹ́ ó ta wá olúwa. ó rán ọ̀lẹ létí wípé iṣẹ́ ni kó o ṣe. iṣẹ́ lòṣùpá ṣe lájùlé ọ̀run, iṣẹ́ lòòrùn ń ṣe ní sánmọ̀ lókè. títa ríro làákọlà, bó bá jiná tán ẹwà rẹ̀ ò kéré. jọ̀wọ́ ronú wò ọ̀lẹ, jọ̀wọ́ ronú wò kó o wáṣẹ́ ṣe. iṣẹ́ lòṣùpá ń ṣe lájùlé ọ̀run. ìrẹ́ tí wá fẹ́ jẹ́ tó káwọ́ gbéra tó sì wà nínú ẹ̀lọ́dì láago 12 ààbọ̀. torí èyí kọ́, yí padà lónìí, ọ̀la lè pẹ́ jù. èyí ni àròfọ̀ fún ọ̀lẹ. tí a bá wo àròfọ̀ yìí dáadáa, a ó rí wípé kò sí ọ̀nà kankan èyí tí Yorùbá gbà faramọ́ kí ènìyàn ya ọ̀lẹ. èyí wá ní ìyànjú wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá wípé tí a bá rí ẹnikẹ́ni èyí tí ó ya ọ̀lẹ, ẹ jẹ́ kí a pè wọ́n, ẹ jẹ́ kí a gbà wọ́n ní ìyànjú. tó bá jẹ́ wípé àwa gan ló dàbí wípé a ya ọ̀lẹ ní ọ̀nà kan tàbí òmíràn, ẹ jẹ́ kí a pe ara wa, kí a sọ fún ara wa wípé àwọn ìwà ọ̀lẹ kò pé, ìwà ọ̀lẹ a máa fìyà jẹ ni. Ọlọ́run ò ní jẹ́ kí ìyà ó jẹ wá o. ẹ ṣeun fún ìfarabalẹ̀ yín. tí a bá tún rí ohun mìíràn tí a fẹ́ kí n mọ̀ tàbí tí a fẹ́ sọ, inú mi yóò dùn láti gbọ́ láti ọ̀dọ̀ wa. mo tún fẹ́ rán wa létí, torí àsìkò tí a wà yìí, ẹ má jẹ́ àgbàgbé láti máa fọ ọwọ́ wa. ẹ má jẹ́ àgbàgbé tí a bá nílò láti fi aṣọ bo imú, ẹ jẹ́ kí a fi aṣọ tàbí ìbomú, ẹ jẹ́ kí a fi bo imú wa. ní ìgbàkígbà tí a bá jáde, tí a bá padà wọlé, ẹ jẹ́ kí a fọ ọwọ́ wa, kí ọwọ́ wa kí ó mọ́ tónítóní, kí a sì pa òfin ìmọ́tótó mọ́. àrùn kárùn kò ní yálé wa lọ́lá Elédùà. ẹ ṣeun o, inú mi dùn púpọ̀ wípé ẹ farabalẹ̀ láti tún gbọ́ ẹ̀kọ́ wa ní òní. di ìgbà mìíràn tí a ó tún máa pàdé. ó dàbọ̀.